Aha, ọ̀rọ̀ jáde. Ajá tẹ̀lé. Bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ jáde. Àṣẹ tẹ̀lé. Sí ìwé náà. Sínú ìwé address. Tó fajá parọ́. Orí kejì. Ẹsẹ̀ kẹjọ. Ó sì ṣe. Kàṣíwájú. Orúkọ yín nìyẹn. Ìwọ wa jẹ́ fan small doctor. Ó gọ̀. Ajẹ́ wa gbéra láti Kenya. Ó gọ̀. Ajẹ́ gbéra wa Nàìjíríà. Ó gọ̀. Ìwọ import ajá. Ó gọ̀. Importer and exporter. Ó gọ̀. Wẹ̀dọ̀má. Ó gọ̀. Tó bá yà wá fi lion parọ́. Ó gọ̀. Wà tún fi zebra parọ́. Ó gọ̀. Ìwọ sọ pé wọ ló lajá. Ó gọ̀. Ajá jẹ́ gbéra. Ó gọ̀. Ajá fake. Ó gọ̀. Àṣírípò gu ayé ẹ̀. Ó gọ̀. Deceitful teller. Deceitful ṣọ́tà mo ti kúrò. Àwọn kan fajá parọ́ bá yà ẹ̀ máa máa fede parọ́ alákọ̀ ìjàpá. Pé ẹ̀yin lẹ ní ẹ lè fi zoo kan parọ́ ó ga ẹ lè fi ṣe ó gọ̀.